Kudere oye o eyin eyan wa e tun kabo sori akoto eto wa lawojo wa ba ti sere dijo mejo mejo lori kanni kanni ni Vinja Television 15.8 Austin Texas la fi kale si lorile ide America adupe lowo Olorun Eledumare Oba Iyanu ito mu wa lonjejo to tun mu wa pada wa sori eto yi loni e ti mo pe lotun lotun ohun lojo yo otun otun lo runran asi tu mo kan imi gbogi to tun se pataki wa lori eto yi loni re iba olorun iba eniyan ba ti se ajuba olorun iba eniyan iba okunrin iba obirin iba onile iba lejo bo mo ni ba ti juba gba yo ro ko dale ni o ko temi omo bolaje omo akola wole ni je awon alejo ti mo mu wa loni agbankogbi ni won ni papa ni ilana esin wa esi ti mo wi pe baba ti mu won wa nigba mi airefun tale meje o amo awon ti mo mu wa loni odun ni won won isa imo foloko asi dupe lowo Olorun Olodumare to fun alanfani lati le ri won mu wa si ori eto yi loni nje ni akoko ti won kokko ni ke kokko ba mi fojuba awon na ni the most reverend doctor prophet SA Abidoye awon na ni spiritual father si our next movement church worldwide ni gbogbo agbaye e kabo sori eto wa baba wa o alaafia la ba yin o e kule o alaafia ni e kabo sori eto wa thank you olorun alaafia oni fi yin le o ase o ase o nje eni keji ti a tun mu wa gege bi alejo wa lori eto yi kan na ni awon na ni woli wa prophet Afolabi Adewumi awon ni oludari the new Gloryland Cherubim and Seraphim Movement Church ayo ni o ti ilu Houston Texas loile de America ni e kabo sori eto bi loni o baba wa e kule o salafia la bayin alaafia ni adupe lowo Eledumare wa sile loruko Jesu Kristo ami ami adupe lowo Eledumare e je nkan ko bere ibere lo baba wa pe si our next church movement ayo ni o baba bawo lo ti bere tori aripo ti kakiri gbogbo agbaye nisin ile si ti ta si into happen ni pe kelgba so wa to be beni nla nla ba ni kaka wa marun ni movement lo fe kereju ama gbogbo lo bi gbogbo agba ile fe gba san gbogbo ilu la wa adupe Olorun Olodumare tori pe be lo extend don po si to npo si to be ge ti enu ya wa pe ise Olorun awa maridi ni inu mele dun lati ko se bi le ni o kan ran awon expansion an lele dupe oluwa gbadura wa mi o ga so pe mi wa bi ni woli jo wa lo gbe mi be ni woli wa Afolabi Adewumi yeah awon ni gbadura wa dupe adupe ai oda woli wa Afolabi Adewumi e je nbere wi pe ijo the new Gloryland Cherubim and Seraphim Movement Church ayo ni o ti kan ni yi ni papa bawo lo se bere a pelu lori ofe ati atileyin Olorun ijo yi bere nipa emi si emi mimo nipa idari owo Olorun nitori pe nigbati a o lero bi Arabia wada ni ipe yen je ni igbese wi pe to ba je wi pe ipe Olorun ni e je ka gbe igbese siwaju on lo fi je iyalenu fun awa gogan ti awa nibe loni tori pe bo ti wo Olorun lo nsola adupe ere la pe wo pe je ka jo pe meji meta sugbon pelu ori ofe Olorun o de ibi iwonba to de ti agbagbo wi pe
bi Olorun tin be ti emi e si wa be jake jado gbogbo agbaye a gbo kikide ni glory land pelu ase Olorun se ile dumare o bere ni dede o to di ojo odun kan gele ni an se ajodun ti an se lowo yi pelu ri ofe Olorun adupe adupe lowo ile dumare tori nigba mi elomi ani bi won ba ni ah bawo ni jo se bere yo ni o sun loju orun mo gbo ipe Olorun bayi Olorun se dari o bayi Olorun se dari o amo bo Olorun ti dari ti oto na ni baba wa e je abere pe bo Olorun o ba dari eyan lati fi jole igbese bi melo le eyan o gbe adupe ta aso dun kan te yi lo ni baba wa no ke well Olorun lo ma npe eyan the Kerbal Sabu Church movement, who has to see our churches to cook? You have many of the war. Where? I don't know then lead you are. To lead you would let that church in. Bedroom, London, Lake, America, New York, and every place. The Kerbal Sabu Church movement is the one issue. So, beg to the quality of our one in Nigeria. In the children, make a lot of money. But they won't. Galilee la npe be na lo ni ka ma pe ni Galilee te ba wa wo se ba ri bi a se po so enu o ya ni npe eyan po to bayi en to gbogbo aye la fe ka tan adupe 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 lowo Eledumare woli wa Afolabi Adewunmi ijo the new glory land Kirubi Man Seraph ayo ni o se odun kan lo tin lo bi odun kan bayi adupe lowo Eledumare fun anfani dan ri ati tesiwaju re lo papa lori ijo yi ati ko orijo ise owo Eledumare ni pelu ipe to si lagbara mo adupe lowo Olorun pe pelu ati afile ati leyin awon baba ati ati leyin awon eyan Olorun pelu emi mimo ijo yi n tesiwaju ko podun kan loni ki le le pe ni bi awon aseyori yin aseyori ti Olorun mu wa se ko se ohun ti eniyan le ri tori bi Olorun ko ba ko ile na o si se nse lasan tani mi lati so wi pe mo je olori ohun ti irin ajo teyin o lero ohun ni ipe je wa kan ri ko nse o de nbo si ohun ton pe ni pe niyan opolopo yan a ma wo pe bawo lo se nse to nbo si bi ipe o ba si ninu aye yan a ma kojo a ma tuka ki sagbara ki sogbon ki soye tori awon to loye jumi lo awon to nimo jumi lo po sugbon ori ofe ipe yen lo je ko duro debi to duro leni pelu atileyin Olorun ati atileyin adura awon eniyan pelu awon ti Olorun fi se ogba yemi ka to je bi awon agbagba ijo tori wi pe ilu ki wa laye yi eyan agbajowo ni won ma fi soya o ni alai je ki mo ba ni awon to je bi a board of trustees the elders in council ko si bi mo se fe da duro wi pe emi ni ko se ni to nje emi ni Olorun lo ba to nje emi ni pelu atileyin awon baba wa ori ofe nla la je ṣugbọn ohun to ṣe pataki ju pe ko je olotito fi okan sin nigbati wakati na ba de bo ba ti seru lagbara lowo Olorun bo ti le wo kori akoko kan bo ti niyan bo wa dari ki se pe adari lati ma control lati ma sin awon eyan siwaju nitori pe ko si Olorun nikan lo ba to ndari amen enikeni to ba ma je asiwaju o gbodo je omo eyin amen awon ta n pe ladari leni eni to n toju eniyan na n pe ladari ki se pe eni to n joko siwaju ori ofe Olorun ti a je won so pe aseyori ibi ta duro si ti gbogbo eniyan wo to re wa ori ofe Olorun ni ise nipa owo ti apo temi nikan sugbon nipa ori ofe ife ati ajosi opolopo atobirin atokunrin ninu ijo yi on lo fi debi ti o de yi pelu adura pelu ori ofe adura awon baba wa tori te ba wo dada irin ajo baba wa at the age of 96 years old lati Nigeria ki won wa sibi opolopo awon to ti 80s lo wa o je kayefi o fi da mi loju pe ti ipe o ba si ipe lo ma npe awon ko mo to lagbara jade ori ofe Olorun ko ni fi wa sile amen amen lede wo yi o eyan wa otun otun lojo yo otun otun lo ran atutu gbara oto mi ide lawujo wa loruko eto yi ti o mo wa soju oroyin ni ojo aiko lago mefa role Sunday 6 pm ati ojobo lago marun Thursday 5 pm lebo ba wa pade a mo gbe awon alejo wa lo lokan ojo kan lati so fun yin ohun ta won na gbe se awon ti an lami laka lawujo wa ti won si ndan mewa wo keyin na o mo bo ti je e pade wa lori ikanni yin kan na ni e ko ju lona e ka bo pada
si ori eto lawojo wa alejo mi loni na ni papa bo ba je pe e se de ikale lati mo awon alejo ti mo gbe wa awon na ni edni owo doctor prophet ese abidoye awon ni spiritual father cns church movement worldwide ke li mo wi pe eni ta gbe wa lalejo lo te yi anfani nla gba la je ore ofe gba ni latodo olohun alejo mi keji si na ni oludari ijo the new Gloryland Cherubim and Seraphim Movement Church ayo ni o awon ni ole afolabi adewumi egun kale egun atutonu lataro oda baba wa eje bere kan si abi anfani ti mo ni nisin pe ayo ni worldwide bi o ti po to pelu awon parish ni gbogbo awon orisirisi bi ti awon eka ayo ni movement church yi ti wa ti ibasepo to na moran be laarin won Movement. Tell I will be back for. But I need about 40 thank you in this city. This means pay a this year, I branches Lomawa. Mm. 50 branches, 120 branches, and so on. And it's near up to 82 or so. District, which means you can just start that with the population we have in the world. I'm talking about Nigeria, but in overseas like this, we call them overseas. We still have another group of them. We have in nearly all the world. London, America, every part. In fact, 1965, La Beretti, 19 in London. Ne se o le ti din lan la to je pe everywhere lo wa so olorun to nsise kruwa sa bo je ijo ti olorun nya lati ma ba awon eniyan soro uruko wa ya sure that churches uruko awon ge uruko wa fe ba de ri most in ta man ri pelu iyanu ni we ani bi san pe ni gadili Olorun lo so mo pe ka lo ka iwe onikaka Matthew 26 verse 32 ade lo ka Olorun bo n ba ku o sa juwa lo si gari ade iyan gba to so yan ti bo n ba ku o sa juwa lo si leli o wa di na lo to so bi ta padi fun wa so ni se an do ba de ani bi ta n pe ni Galilee land o fe to ilu And many houses in there, and many people in Wabe. Papa and one young Watu Aluba Sea. As I was at one better, more than can do by Kwawu, Kilbras have two movements near Galilee, a roll on your Baluwe. Would he eat that was took at Wambe? Oh, yeah, Bubu and then we bow alone, she is in control by from our bash, more bashy. Et je pe un gan lo nko wa ki se a lo si gali o lo ma lo si gali lo pe ko ni pe ben gali fun wa tori emi olorun ba kiruba chapu general lo te ba behave dada to se to se in to olorun fe olorun ma be so kiruba ma ma gbo fun eni awon kan wa ti won ri ran awon kan ti olorun gboran awon kan ti ori situation olorun gba ba yan soro And to ba wa se gbo ansabu to be ti o to wa wa ri se o ya nu olorun ko se nte yan ba de bua de be ti ko le ri tori olorun kan lo n lo dale mo ala sududu ala sujito ala sududu a gbo lo mi se to je pe ma bi aye nu tori ipe ti wa ya to ti awon to ga bi woli wa ti wi igbo ti wa ya ti ti awon other people on kan lo de man dari wa ma ba wa soro o ma ran se si wa pe o no de tun mu ade bi ta wa te ba lo si london america so on in london even america gan I mo churches lo wa ni bi new york chicago and other places like that and not only here london ti ti kun london europe and everywhere ni kelu asa movement wa mo de dupe olorun pe go kini mo je o fi mi se olori ijo ni asiko yi
lo de ni kin ko won lo si galile lo fi han bi ti o n pe ni galile fo fe ka lo ki je pa a n se nkan kan fun ra wa bi o ba se pe a gbo ipe gege bi wo di so fun ipe lo ma so mo ko ra ba lo lo n fe ba di so ni gba to lohun ni paro lohun ni se ke so do lo n so automatic ni to many occasions lati so fun wa aye se ba lo ma happen ti won o di ko agba lo ba ye se se ni won ma so ah won so be tele. So mo dupe lorun pe o tun fun mi lori ofe lati wa bi mo ti wa bi several many times in America and other parts of the world, Holland, Germany and all these places, and I want to say thank you to God gave me what he saw to mi lori ofe at this age that le mo mu wa lan ti mo bi de bi omo mi ko e mo ko ma se mi ko e mi agbara mi ko everything o se oluwa ni do mo dupe pe olorun tun se oga wa tun da church kan tin le ni be la man le si be la man le si be la man le si so ni ti ajo wa ki ni ajo ta fe ni ajo to lo ni karin ni a de nse mi se en kan to ba nse kan sa ba che movement a gba pa paro a nse kini won no it's not allowed en ti church to ku lu won fun won lai lati ma se a o ti o gba ti ba oro olorun lo a gba. So opopopo ro pe movement ya lo si awon club as of toku. Yes we may be lori pe I depend lori otito. Otito e se pataki and then and lati mo bibeli wa. Gbo awon mo most of them to man n ka bible la the advance site bible you would be surprised. So I dupe lowo Olorun pe o tun wa de ojo eni pe o tun da ijo ile. Be lo n kiri be da mo pe mi ni bi wa si bi wa si bi wa be I don't def mi lo fe bi mo se ri se mo le se bi jan ba pe mi on le lo nti lo dugba mo so pe o ya omo mo bo won le so mo dupe lo Olorun ko fun mi ni ore ofe mo le dupe lo Olorun fun woli wa o ti se pupo pupo ni arin ijo na ke yan to di spare apostle beni o ke yan to dajo le mo pe ki se un kekere oni ori yan ori soro ko jo na beni yan ba de apostle bayi. Well, we can for purple long. Open walk while I bar. When my walk to Lonny, don't want to lunch, well, and they cheat. And Luboan is not part of our own. Kilbans have alone that do the girls of us land this. He said to one and Jackie, Jesse, and I wa. So many things alone to the war would lead at a purple one would let one across you one nation. Mo dupe Olorun pe gbogbo pe yan ka bible ni bible ani prophet ani pastors ani evangelists ani evangelists to when you look at the church of tabawo church e kelba sabu nisin o ya to si ti gba john so pe perhaps won pe se now pa pa movement ben won so ti movement la for what so ya pe Olorun la ntele to o de on ba wa solo. And I do quite alone. I let them life and me at some better. Did they say you are me or quite a moron and lost one low woo? You are in church, you better go right, and you're low woo. So, by any calculation, I would in my fair. Colon Copa knew your fair, but I go yoki. Coa will be an same pony for food. A raw bear among good looking, no kind of me. Me o su me la man gulu ke yan ala wa so ba de be to ba bi le ti fun to eru abe tori le sa ni be o fa to o le o gbe village lona so a dupe Olorun bi to ba de now on extent yin ba de man po ni ruko Jesu mo ki wole wa pe o ku orire orire na dale ijo na mo gbe ru si a to bi a din lara gbe Olorun amen amen. Seun baba wa eje wa fi bere fun wole wa Afolabi Adeomi only eni ti o je alejo mi keje eje bere bere lowo yin pe lati igba ti e ti sin labe awon eyan nbe yin na wa do lori nisin ki lawon kan te ri bi o je bi soro te kokko dojuko o si ohun ti eniyan le pe ni isoro tori ohun ko ohun ti a ba ti ko wi pe eyan o koja lara eni wa koja gege bi oyi ati oro Olorun. Enikeni to ba rin nipa ti ona Olorun
o le mi ki yo fun yin ju iwon ba ohun ti eyin le gbe lo eniyan lo nka si isoro nitori eran ara lo nsoro ṣugbọn to ba ngbe nu Kristi ti oro Olorun gbe nu aye e to ba wa wa gba wi pe sa ti mu ni lati koja nu e lele pelu igbagbo ati etileyin Olorun o ni ri bi isoro ti wa fi rin laja lori nigba mi be yan ba ki eyan meji meta be ba ko won sodo lasan gba mi bi kan ba ya ile wo pe ah kilo ti e ni kilo a le toto yi o ya ori ka gbo lo lo toto ba like po yo tara fun yin sa seri Olorun mo awon eniyan idi ti Olorun fi pe e ko so lori ni pe e mu ka ki omo ajo e pardon mi alaisan ni won doctor ni adari so to ba mu eni to saisan to ba wa sodo e o so kantan kantan o o pariwo mo e o ko pariwo mo e wa mo pe pain to wa lara e irora e lo je ko ma si wa wo eni to gbadun kan wa ikara ikara so gege bi won ti wa si odo Jesu oniruuru eniyan lo wa Jesu ko opolopo awon eniyan jo orisirisi o mo wa won sugbo ba won lo ogbon le niyan need lodo Olorun ogbon ati oye teniyan fin dari te fin rin pelu suru ipamora to ba ti le ni awon yen pelu emi mimo Olorun eniyan ala irin ajo yen ja adari e to adupe lowo eledumare o ba iyanu e seun baba wa e je nfafani wa ni ki e dagun fun anfani awon ti won je bi awon oludari mi ti won be ni abe asakoso yin ati fun anfani awon ti won teti si wa ti won wo la lati le imoran wole ni fun awon ti won je bi adari isori isori ijo yin kokan ni papa movement bi imoran abi igbiyanju tele ti Olorun ko mu gbogbo wa ni se pataki o ni gbe agbelebu re ko su ma to mi lehin agbelebu ise n kekere de n le gbe to ro pe a dun lo ma je no en to gba agbelebu lo gbe lo o gbe lo bi tin lo pipa ni so Olorun to ya pe ka wa jiya ka wa sise po n to ba de fe la lati se o wa ni sin boya mo lo mi ba ma se wa si bi presently o ti fe so pe mi le wa but se ma no ni kin lo lati lo so ise Olorun soro gege bo iso mo n to lo ba ni keyan se ko lo won ni le se you na try ti agba to se n to ni ko se so Olorun ba ni se bayi eyan la se ni o fe o ko and ngbo je pe directly la wa ngbo lati Olorun ko mu ka ni ko ni ko ye wa lenu so go shin to so come to Kilman sabu bo ba se di dada emi Olorun ma dare it but you got to be a Christian bi je pe ko kan ma wa bo se fe awon me n ko ruko Olorun fi gbo wo won fi je kan no ruko Olorun ko yan pe ruko Olorun ni le pe fi gbo wo no be ma fun lo le gba bo ba se ka le yan gbadura fun kan kan o de ari kini no le happen ko gbe ko fe mi mo re han ko fe anything ta yan lo re ama ko ani lo mo ba wa it's not movement gbogbo kiruba nsapu enu ba ni alo mu ye ba wa e mo pe ko nse kiruba nsapu leave it to God Olorun ni dari no dan bu ku fun yan so ise Olorun wa ma le din ni ise Olorun o ni di suru o ni parada parada o de ni di contentment we were like go back with you and you got to do it ko yo Olorun bo ba nsoro go yin bo lo pe no yo Olorun Olorun je en do daye ati orun so I want to say thank you to God nigba to le pe n ta ba fe se ko la nse n to ba fe ka se la la ti lo ma gbadura wa pon je pa arakunrin yo gidigidigidi fun tu pe fe Olorun pe pe ayo lo je la wa Olorun le je pe lo pin e seun baba wa e ko un lazaro je e ko wa to di pa lo wole wa e ba wa dupe lo awon baba ati awon ti won duro ti yin nigbe fe won ati gba te ti e bere ta won gangan je duro sibe ti won je bi igi leyin ogba yin ati lori eto yin ko to wa di pa dagbere feto ta di pa bi dupe ni owo Olorun tori on lo yin ope kokko to si ohun ti ala koja ko to de ki baba de bi Olorun lo mo Olorun ni gbogbo ope ati ogoye fun adupe lowo baba wa nitori pe won o ka wa si omode ori ofe ta je loni yi
lati igba ti keruba serafu ti bere ni America won kankan o jeri nitori pe won a ni ki ijo kankan ko to dele ki baba ladura wa nbe o gboro lu odun meta akoko leleyi ti wa ori ofe yan to be ofe wa ni ori ofe nla ni o loju ijo ti won si akoko osu mewa mokanla ti baba wa ni tam ti fura won ti je gboran yan wa ko si olorun ni so adupe lowo baba wa e pe fun wa loruko Jesu Kristi ori ofe olorun to tin ba yin bere irin ajo yi ko ni pada lala loruko Jesu Kristi adupe lowo awon baba wa kan na baba Kazim is always been there Dr. Kazim is always been there baba wa ti dagba won to eat sugbon still ko si bi ti baba ladura lo won fara yi won o care gbogbo gba ti baba wa laju won wa laju ni adupe lowo olorun baba wa eni to je host minister si ayakode baba ni won won duro ti wa won to wa won ko wa adupe lowo gbogbo won opoloko won mama wa lo fo lati orisirisi ilu wa won nitori eme kekere abi tori ijo kekere osu melo a ori ofe olorun ni olorun ada gbogbo para olorun ade dupe lowo gbogbo eniyan rapata ko lorun ko jo ko gba ope ati yin gbogbo wa awon baba wa dupe lowo yin alagbara lowo olorun a o ni jora wa loju emi mo olorun ko ni fi yin sile adupe lowo eyin na ti e gbohun lenu wa ile ise yin o ni jona o God bless you sir to eyin eyan wa adupe lowo Eledumare o na re o le tun gbo nisan latenu baba wa I want the most reverend Dr. S.A. Abedoye. I want the spiritual father for see and next movement. Ni bo gu agbaye patapata. Ta ri won mu wa igbe se lala se. A si tun fe yi na, a tun fe dupe lowo won. Jo be ati pe won ti won si je wa. A tun dupe lowo oludari the New Glory Land Cherubim and Seraphim Movement ayo ni o. Awon na ni wole Afolabi Adewumi. A fe yi na dupe pe e ku dide la pe te je wa. Baba tu very enjoy me na I mo pe baba tu pe yen tun mo je wa la se Eledumare adupe lowo yi yo wa fun afare te fun wa lati le gbe gbo ati lati wo wa lori eto yi eja ma fe ise lo wa ni lo lo eja to lo ti o denubu ani lo lo konko to lo ti o dale odo baba lo loni a tun pada ajo mejo ni la se Eledumare awa la mo wa yin la si mo ba bo ba tu din jo mejo tun pade wa lori akotun eto yi fun akotun ati ojulowo alejo mi lori eto yi o ko temi omo bolaji omo akola wole ni a mo pade njo mejo lati olohun ire o ire ni gbang ori mi ma jente la ujeje I'm